ó dé bá olúgbọ́n mú tiẹ̀ mọ́ra, ó dé bá àrẹ̀sà náà mú tiẹ̀ mọ́ra, ó ti dé bá wa báyìí. Definitely a gbọ́dọ̀ mú mọ́ra. Wọ́n ní ọjọ́ rírí jẹ ọ̀kẹ́rẹ́, ọjọ́ ọ̀kẹ́rẹ́ pebi sùn ló pọ̀, bẹ̀t wọn ọ̀wọ́n ṣèbí ráìsì ṣèkúnlé, bẹ̀t ingredient tá a máa fi ṣe dà kò sí, ẹja tí yẹ máa fi jẹ́ dà kò sí, ẹyin kírètì tá a jẹ rà ó ti jẹ́ tán. Mo parọ́ wọn. So lọ́wọ́ báyìí wọ́n ní òkúta tí àwọn ìmọ̀lé kọ̀ sílẹ̀ ló di pàtàkì igunlé. Gàrí tá a tu ojú ẹ̀ látijọ́ ẹ̀ lẹ́sọ̀lẹ́sọ̀ làwọn máa mú. Over average Nigerians drinks garri every day. Yálà ìyá ẹ̀ náà já ló wà ó mu gàrí. Ìyá ò ṣiṣẹ́, ó ṣàbọ̀, ó ṣe kankan nulẹ̀ yìí. Ó jẹ́ tí ìfẹ́ nu kan gàrí láì ṣe pọ́nmọ́ bàbá olówó ni ẹ́. Ó jẹ́ ọmọ bàbá olówó. Èmi tí mo jẹ́ bàbá ẹ̀ gan mi ò lóúnjẹ jẹ. Bíbélì ní òkèlè gbígbẹ tòun ti ìrọ̀rùn ó sàn ju ilé kinní kan tó kún fún wàrà àti fún oyin lọ. Bẹ́ẹ̀ òkèlè lè ó ti ń gbẹ jù. Bíbélì náà ló tún sọ fún wa pé nínú gbogbo ohun tó wà nílé ayé yìí ká ṣe kíni ká dúpẹ́. Tá bá ti dúpẹ́ ìyanu á ṣẹlẹ̀. All these while tó ti ń jẹ turkey, tó ti ń jẹ rice, tó ti ń jẹ chicken, tó ń jẹ jàṣáwá, tí ó dúpẹ́. Tí wàá rí reason tí mo sọ fún ẹ pé àdúrà is necessary. Bàbá ńlá kò bàbá ẹ tó o bá ti lè gbàdúrà nǹkan tó máa ṣẹlẹ̀ sí ẹ. Ok, ó dàbẹ́ pé èmi ń gbàdúrà ìwọ ò gbàdúrà, à ń repel ara wa bí n bá ṣe ń drop fire ìwọ ń drop water, ó ń paná mẹ́. Báwo ni ìyẹn ò ṣe ní bá wa nínú ilé mẹ́? Nǹkan tó fà á nìyẹn. Wọ́n ló fà á tá fi mú gàrí lẹ́yìn. Bẹ́ẹ̀ lágbára Ọlọ́run agbára ìjọ̀dọ̀ àgùntàn gàrí la máa mú kọ́lé ọ̀sẹ̀. But tó bá wá wo Ọlọ́run nínú ọlá ńlá rẹ̀ tó ṣe ọlá fún wa, àmọ́ lórí o, a máa dúpẹ́. Ó gẹ̀ẹ́tì ó máa mú àbó mu.